mo ile ni mo wa mo boki ki olorun se ti oba akiri sore asore kiri baba ma ku ise o ile ni mo wa ile ni mo wa ile ni mo wa mo boki ki olorun se ti oba akiri sore asore kiri baba ma ku ise o baba ma ku ise baba ma ku ise o Olorun se bi oba to nda bira wo bo se nworan o le pe soke fo Olorun ani baba ma ku ise baba ma ku ise o ile ni mo wa mo bo kiki Olorun mi akiri sore asore kiri baba ma ku ise o baba ma ku ise baba ma ku ise o baba ma ku ise baba ma ku ise o olori aye ku ise Akojumo e kabo si ore toyin ire owuro Jesu so ninu ore Matthew 7:7 o so pe bere a o si fi fun yin wakiri eyin o si ri kokun a o si si sile fun yin loruko Jesu gbogbo ilekun ire ta ti mo yin Oluwa se fun yin ami Jesu e ma ba wa ka lo Olorun Mustafa se bebe o se Je ti Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to ngbo ohun mi mo gbadura ni oruko Jesu ti nrati owo iyanu Olorun ati agbara re o ma wa ori ni oni ojo keji ni inu osu kere odun 2021 loruko Jesu lekun anu si fun o amen double promotion o ma je ti e amen Allah nu ma wa ori amen ni gbogbo ara lo ti ra anu gba amen abo Olorun daju amen o ma dara fun o amen owo awon agba ti mo fare seyin o ya ko gbina amen o ti ra anu gba amen Jesu Oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP baba sebi oba lati ijo Seed of Christ Golden Church Land of Reality Sebi Oba Bus Stop Gbadun Mu Idiobi Airport Area ni ilu Ibadan Easter Sunday, 4th April, Majuma Monday, Olorun Baba Sebi Oba, Ofe Lalafu Ape, Mowe, Orilegbe Yin, Baga, Ota, Seven Up, Ikeja, Pagodo, Sagamu, Ati Agbegbe Re Koja O, Lafu Ape, Fire for Fire VJ, Emi Olorun ninu aye Apostle SMO Mustafa JP Baba Sebi Oba, Ofe Ji Ohun Gbogbo to Doku Dide, Lo Fi Pe Akori Pade Adua Oni Wakati Meji Lai, Bo Ma Be Lago Mefa, Irole Sunday 4, Bi Mefa Idaji Ojo Monday, Agbara Ajinde Ibewo agbara pelu owo agbara ni Ibewo agbara pelu majemo agbara ni Jesu fe fi sise ma wora re ran moda ka ma le iwo na wa ko faye labe fami ori agbara to sise lori iranse Apostle SMO Mustafa JP baba sebi oba pelu opo awon iranse Olorun alaye atawon lori emi Seed of Christ Golden Church sebi oba Horizon Complex Lagos Ibadan Expressway AP Bus Stop lafu apeta orile igbeyin mo wi Ogun State lati ma pade agbara Ajinde o fe so gbogbo to doku daye Olorun alagbara ti o yi pada imole fufun gbo loruko Jesu Oluwa sokale wa amen je ki yanu ko sele amen goriforuko la re hallelujah Jesu Oluwa wa amen ati wa ni abala ala bayi iranse kan ni won la lai loju ala re o lo ri pe o ri awon o wa lori yanbe ile o wa ri awon eja to po won de wa lori yanbe ile won de wa laaye won de re kaakiri o wa wo loju ala ye pe bawo ni eja yo se wa lori yanbe ile ti yo de wa laaye ti yo tun ma re kaakiri ori eyi lo wa o de taji iranse yi nigba to ji o to lala miran eje ka ko tu ele na ala en so fun o pe iranse Olorun ni iwo yo je to ba fi ara re le o ma ri eja ni ibi ti awon eyan ti ri ta ba mo lo si desert wa ko irojo sibe anu e ti wa lori e sugbon to ba ni te fi ara re sile ohun gbogbo ni akoko wa fun iko Olorun ni gbogbo iko lo ni majemu ti won majemu ati koyanjo o wa fun o loruko Jesu o ni subu amen o wa sun o tun wa laala o lo ri pe
oko ni kan gbe owo le oni eko ikan meji da jale lara e akoko ejo ekeji oloyo nbere iyen ni pe awon angeli ti wa won ti sego fun o awon nkan to le di olowo emi are kereke ati emi korira won ti le jade kuro ni ara re ogun to se ko ni gbere mo amen so lo mura ko ti ti bere tori pe oluwa nko si o now elomi la la alaye ogun won ba to kan ni ma tunbe nitori akoko olori omo bere kan gbe omo lowo amo bo se gbe omo na ko te olorun rara won wa gba omo yen lowo e oloda bi oromadiye ti ojo pa be ni omo yen ri lowo arabirin yen sugbon ni ba to gbe omo na sowo omo yen de dake sini owo now igba to dake sini owo o wa wo pe ki lo fe se alaye tesiwaju sugbon tori akoko e to kan be oni eleyi alaye so fun pe ko kie sara yo ba bo won ni ore lo pe igba to ronu jele won ni ore ni won ohun to se to ma fa abuku abi to le ko ba o loruko Jesu o ni dawole amen so sara wo re se ni enu ojo meta yi kani po omo yen ye mba ni ko tesiwaju sugbe to sele ye o so fun pe ko kie sara kan mo so wi pe o se nkan ti o buru tabi to lodi si ofin alaye o so wi pe eniyan nikan ye o sele o le je pe o fe se iranlowo fun enikan iranlowo to ba ti ma se fun yan to ba ti ma di pe o ma gba sodo o ma gba sile o ma ma toju e o lewu fun o ki o mo ba ko ba o loruko Jesu ogun aye o ni bori e amen mo wa gbadura fun gbe to n gbo mi ta ba ye asise kan ti satani seto fun o loruko Jesu orun pale mo amen ogun oro ni bori e amen wa leke sa amen Jesu oluwa wa amen pelu ajo se ko seed of Christ glory church lo shape kale ashale eyin ti ko ni pekun ni bẹẹni iyin lo nje oba awon oba ninu iyin loba awon oba nge eyin lo mu ki apapo egbe olorin gospel goman ti ipinle oyo pelu ajosepo seed of Christ golden church baba se bi oba sagbekale asale eyin ti ko lopin ta apakori ene kings of kings oba awon oba yo waye ni april 2 lojo good friday bere lago mewa asale ninu iyin ogun ojo pipe ati ide ojo pipe a ma do ohun igbagbe ninu iyin agan dolomo be lona nla fun gbogbo eni tona ti dimo mama awo evangelist dr funmi aragbaye goman national president o wa nkale pastor kemi jaye oba goman governor tikmile oyo ni o gba wa lalejo baba wa apostle sm mustafa sebi oba ati mama wa prophetess eunice mustafa sebi oba lolugba lejo agba gbogbo lorin emi ni ipinle oyo goman ni o fo ni yin olorun ni seed of christ golden church baba sebi oba lojo good friday e wa ka jo yin oba awon oba ko le sebi oba ninu aye gbogbo wa olorun iyanu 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 ti o yi pada mo gbadura gbogbo en to reti iyanu loruko Jesu fi iyanu be won wo amen ba iranse yi loruko Jesu wa ri iyanu la amen o ma dara fun o amen Jesu oluwa wa amen lana mo soro nipa bi a se ha Jericho mo gaga ninu we Joshua ni ori kefa ati kala tese kini de karun awon bere ni ikefa ibiti abade lana nigba to luwa ko si Joshua bo se ma rin ti awon omo Israeli yo le gun oke gbogbo e te mura lati goke go e mura lati gbo mi daada igbese wa ninu adura yi ti a ma gbe a ma fun ipe a o gbadura bo de mo ipe owo Olorun ati agbara re o ma tu o sile patapata loruko Jesu amen o di ti aye mo yoka ti o je ko ra nu o di yen ma wo pale amen o de ba dara fun o amen e ba me ka ese kefa ki lo wi Joshua mo ninu ti pe awon alufa now oluwa ti so bi awon alufa bo se ma yi ilu Jericho bo se ma yi po oluwa ti saraye fun won now o lo gbo oluwa
oni woli loju ese o de pe awon alufa e wa egbon to luawi yes o si wi fun won pe aha egbe apoti majemu na egbe apoti majemu yes ki alufa meje ki o gbe ipe jubili meje alufa meje a wa gbe ipe jubili meje ni waju apoti oluwa ni waju apoti eri oluwa o si wi fun awon eniyan pe yes e koja ki esi yi ilu na ka e yi ilu na ka ki awon ti wa mora ki esi koja ni waju apoti oluwa awon to hamara ogun e je ka won koja si waju apoti eri oluwa o si se nigba ti Joshua wi fun awon eniyan ton aha awon alfa meje ti o gbe ipe jubili meje yes won koja ni waju apoti oluwa won koja ni waju apoti oluwa yes won si fo ipe won ni won fo ipe won ni apoti maje molu a si tele won apoti maje molu wa tele won awon ti o mo ra si lo ni waju awon alufa awon to hamara won wa ni waju alufa tori pe nigba ti o ta kankan to ba fe yoju israeli awon ma mura daradara won wo ota le yoju e je ka won to mu kan ogun dani ko wa ni waju apoti eri ati waju awon alufa yes ti fo ipe won fo ipe ogun eyin si n to apoti leyin yes awon alufa n lo aha si n fo ipe won fo ipe jesu ati pase fun awon eniyan wi pe aha e ko gbodo ho e ma ti ho be ni e ko gbodo pariwo e ma pariwo jeje ni ojo kini jeje ni ojo keji jeje ni ojo keta titi ni ojo kefa yes be ni oro kan ko gbodo jade ni enu yin e ma so nkan kan yes ti ojo ti emi o fi wi fun yin pe titi igba te gbo pe eho eho igba na ni eyin o ho yes be ni o mu ki apoti oluwa ki o yi ilu na ka aha o si ka o si yi ka le nkan o yi na koko yes won si si won si si ibudo yes won si wo ibudo won si wo ni ibudo won de pada si ibudo won that is the first day yes Joshua si dide ni kutukutu owuro. La aro ojo keji. Awon alufa si gbe apoti Oluwa. Won tun gbe apoti Oluwa. Awon alufa meje ti o gbe ipe ipe jubili meje ni ojo apoti Oluwa. Won oluku ti mo ise won la aro ojo keji. Kaluku ti bere ise. Yes. Won lo titi. Eh. Won si fo ipe won ni. Awon o ki beru. Won o ki sojo. Won o ki ko won Oluwa. Adura o ki su won. Igbese ko ki su won tori pe won mo Olorun pe leyin igbese iyanu ma n tele yes awon ti o mo rogun lo ni waju won aha ogun eyin si n to apoti Oluwa leyin ogun eyin to apoti Oluwa leyin yes awon alufa si n fo ipe bo ti n lo ni ojo keji ni ojo keji won yi ilu na ka le nkan aha won si pada si ibudo yes be ni won si se ni ijo mefa aha o si se ni ojo keje nigba to ojo keje won dide ni kutukutu won to dide laaro kutukutu ni afẹ mojumo ni afẹ mojumo won si yi ilu na ka yes gẹgẹ bi ti ṣaju le meje aha ni ojo na ni kan soso aha won yi ilu na ka le meje ni ojo yen wa ri pe sori adura o je ke to ma gba time lo won eniyan to ba pe ipe adura ni igba miran woli lo gbo ohun oluwa woli lo gbo ohun oluwa woli lo gbo woli lo ma so fun awon eniyan ohun ta ba fun si inu ipe ni ipe ma n gbe jade ojo kan iran te lo ah oni baba ma riran gan o mo ni woli o riran oluwa lo fi han woli to ba wa so fun woli o fi han woli woli gbo woli ri woli awa so to oluwa wi ni woli se wi pe bayi ni oluwa olorun awon omo ogun wi Joshua lo gbo oluwa ohun lo je ise fun awon omo Israeli won de gbe igbese na ko rorun Jericho kenya ko de Jericho ka kaakiri ko de yipo the first time a day second time the third time ko de se be ni igba meje ase olorun lagba pupo gbo mi se mo fe be lowo e si olorun o le je ki o di Jericho ko wonule patapata lai se pe awon omo Israeli won yi ilu yen ka ni igba meje that is my question sugbon olorun le se koni se be oni ro ti won gangan ma take tolorun na de wa nbe o le da elohun o ma to nfe nigba to wi pe ke beere itoni o le tan laye olorun ma to wa yo ma ba wa soro nigba ti mo gbo ohun na pe wo iranse mi ni ojo Sunday suga onigun merin le o fi gbadura e o se ni ilu Ibadan e o se ni branches pelu anointing e wa lo pari e si lufu ape suga
onigun merin tin ba soro yin ni ewo nti sugar oluwa so pe adun igun merin agbaye won feran si awon ti o ba gbagbo a ma se e gbo mi dada bi oluwa tin be ti emi re wa ni waju oluwa eni ti emi duro adun la o ma wonu aye ha won de yi ilu epo ni igba kini won yipo ni igba keji won yipo ni igba keta won yipo ni igba keri won yipo ni igba karun igba kefa ati igba keje bomi so ori ola o ma ni agbara ola Saturday ise ma se iwo mura sile ka pade ni owuro ni program to ne eti se betsaida iyan na ma le gan nitori pe awon ise woli ma waye to ba wa nbadan bi o heyaya to ba wa nbadan bi to ngbo mi sa ma bo ni ore meji agugu so pe church se bi oba la lo a jo gbadura ni to ba de Johnson airport ni waju Nigeria biuri so pe on lo church baba se wewa ti eni ma ni agbara o de ma yato en te wa ni okere e darapo mo wa lori Facebook baba se bi oba prayers link to ba tin pare program yi tete lo sibe lo follow wa nbe to ba ti follow wa nbe to ba ti to time iwo go ri message e follow wa e lo YouTube baba se be ba TV be ni e lo subscribe sibe e subscribe bomi awon program won yi to ba ngbo ise agbara gbodo sele aye re gbodo nituma e gbo mi bi oluwa ti nbe ti emi e wa ni ose yi o ni ose yi o ni ose yi o wa ri an loruko Jesu amen tori pe ose yi o je ose to ni agbara o lo bere osu yi o je ki mo pe osu yi o orun osu yi orun dodo lo ma ran fo loruko Jesu amen wa ri anu gba oro e gboro dayo wa de se bi oba ire to be ate olowo be ni yori Jesu oluwa wa amen enji na ja gbo eri ka wa wonu adua God bless you, ma. Amen. Ele ni eri te fe so fun wa. Beeli sa. Nje le so ruko yin ma. Mo le so. Oruko yin. Emi ni Cecilia, Prophet Cecilia Omotoso. Okay, Prophet Cecilia Omotoso. Omotoso. Wole Olorun ni. Beeli sa. God bless you, ma. Ele lati wole ti wa si bi. Lati ilu Kajola. Kajola. Beeli sa. Tire to lo wa se fun yin ma. Oluwa se ni lore to po. Hmm. Mo ni aisan stroke. Hmm. O fa de wa ni agbara ni. Hmm. Lati bi 15 years ni won ti ta mi lofa ni. Hmm. Sugbon nigba ti inu osu kejo odun to kojo 17 ni stroke yen ko si mi ni ile dide. Nigba to dojo keri mo ke pe Olorun, Olorun gbe mi dide. Hmm. Mo ni mo won gbo program baba se bi oba lori radio, mo tori era radio. Hmm. Mo de gbo program yen. Oro ti mo fi para mo gbe si idi radio ni won ba mi pase oro sibe ati omi mo do mi yen po mo mi ti mo fi fe we mo mu mo do oro yen gbo awon kan ti mo nlo ti won ni ke mo lo yen kan dudu mo lo mo ri pe ko ba iseda mi mo mo pa gbogbo e ti sugbon nigba ti mo bere si ni lo oro yi mo ri pe Olorun jeri ara re hallelujah mo wa dide mo wa wa sodo omo mi ni ilu Ibadan mo wa ni omo mi o mi lo do baba se bi oba ibe ni igbagbo mi wa ti ba debe ma ri itu sile omo mi lo da mi loju mo lo da mi loju mo je wa ni Monday ije wa bi baba se sure fun mi ti mo gbe omi wa ati ororo mo ri pe nigba ti mo dele mo de 11:30 loru mo dije to igba ti mo dije to mo de ri wi pe mo rin daada mo rin daada mi tiro bí wọ́n ṣe máa fi máa sí ìgbé mi lọ sí chọ́ọ̀tì wọn ò fi máa sí ìgbé mi lọ sí chọ́ọ̀tì tó fúnra mi rìn lọ. hallelujah. nígbà tí mo dé inú ilé mo bẹ̀rẹ̀ sí ní lo àwọn nǹkan yìí ọmọ mi tún wá pè mí láti school pé mọ́ èmi báwo ni ibi tí ẹ lọ mo ní ọmọ mi ọlọ́run mà ti ṣe òun mo mà ti rìn dáadáa ọmọ yẹn bẹ̀rẹ̀ sí ní yan ọlọ́run lógun ilé wa jẹ́ kí n tún kó àwọn ènìyàn wá wípé agbára wà níbí o ìtúsílẹ̀ wà níbí
e je ka wa I lo je ki wa te wa ah olorun gba ope wa ami jesus olorun gba yin wa ami jesus ori pori kola hallelujah ko to so e ko ni gberi mi ami jesus ah mo ni ko ni gberi mi ami jesus agba olorun ko gbe yin wa ami jesus se ranse ko ni le ra fun ami jesus orun ko ran yin lowo ami jesus yin lamure ami to ba gboro ri to ba gbagbo ko ra wo won la ami jesus yo de ya won le ami jesus iwo le ri ko ma mi sare wa gba igba la re o mo gbadura loruko Jesu gbogbo agbara to ha omo gaga loruko Jesu agbara na ko doku amen agbara to ni ko mo ro na loruko Jesu agbara na ko dasan amen o ti ri be amen loruko Jesu Kristi Oluwa wa amen sare pariwo Oluwa agbara ko lo ha je ri ko mo gaga agbara to ha mi gan gaga Oluwa ba agbara na je so dadura loruko Jesu loruko Jesu loruko Jesu emi mo aye Jesu agbara to mi gaga loruko Jesu o baba lo yo lo baje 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 o lo baje o lo baje o lo baje bi oruko Jesu Kristi Oluwa wa sare ba mi kori sagbe kele ona mi ra ko si lati layo nu Jesu ji pe sagbe kele pariwo oluwa agbara to ni ki mo ran na la oluwa ba agbara na je sadadura oruko Jesu oruko Jesu oruko Jesu emi mi mo agbara to ni ki mo ran na la tori ki o mo ran na la tori ki o mo ran na la oluwa ba agbara je baje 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 oluwa baje oluwa baje oluwa baje ni oruko Jesu Kristi Oluwa wa gbogbo agbara to ha omo gaga loruko Jesu oruko ba agbara na je amen agbara to ni omo ro ni ran na la agbara to ni oko re oni rana lo agbara to ni yawo re oni rana lo loruko Jesu agbara na ko doku amen gbogbo agbara to ni oni la yo loruko Jesu orun ko ba agbara na je amen to ba le sabi meje agbara to dina mo to dina mo lore re to dina mo oko re to dina mo aya re loruko Jesu agbara na ko doku amen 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 loruko Jesu agbara ti mo ni do ti ma fi bori ota mi kida isegun ti mo ni do ti ma fi boju ota mi je olorun wa ti o yi pada alaanu ati olore eyin ni ko si elomiran gbogbo eni ba gbagbo loruko Jesu le ko anu si fun o amen owo olorun ati agbara re o ma be wo amen yanu se laye e amen wa de se bi oba amen Jesu oluwa wa amen a loruko Jesu wa ri anugba amen program yen on tesiwaju ana lati bere on the one lone on the two on tesiwaju e ma gbagbe pe oro olorun ni agbara pupo o pa lase pe 1 2 3 ka ma fi gbadura ti a pe ni bedside to ba ti bu omi ti e ma bo ko wa bu omi ti e be ni o se pataki ise agbara lo ma nsele mo de mo ko wa ri an loruko Jesu amen lola bakan na ti se Saturday agboro jo gbadura yi fun ojo meta o di Jericho ma wo o di ota ma wo aye o fe ko lo sugbon wo lo ni gba to ba olorun soro loruko Jesu wa ri anugba amen o de ma dara fun o amen ni Sunday o ma je anointing service iyen nikan ko oluwa pase pe ka lo sugar lati fi gbadura onigo merin iyen nikan ko ni ojo yen na a ma sise onigo merin be ni ire re gboro ti olowo o su yi gboro pe ojo yen na ni 44 only tumo ba se nse tan pari ni ilu Ibadan a ma lo si ilu Fapẹ ni Mowe lati pari e sibe e mura loruko Jesu wa ri anugba amen o de ma dara fun o amen eye te wa ni Port Harcourt e ma mura program ye o ti wole de ojo Tuesday ojo Wednesday ati ojo Thursday ti se on the 6th 7th and 8th of April o se to nbo lo ma waye iwo to wa Port Harcourt to ngbo ri pe o so feyan mewa awon kan te kora won jo ton se evangelism lowo lowo bayi mo gbadura fun yin loruko Jesu oran pelu yin amen e si se na bi se e cho fun pe woli olorun nbo won fe ni bewo awon apostoli e gbo bi oluwa ti be ti emi e wa ni waju oluwa eni ti emi duro ogo re ma jade amen mo logo re jade amen ogo re jade amen o ma dara fun o wa ri anugba amen ma tun so adugbo yen lekan si leyin na a tun ma fi si ojo Monday ta o tun ma juwe
Ibo lati pade ni Port Harcourt State Primary School Orevo Rumu Rolu Ofiapo Local Government Port Harcourt Ibe lati pade loruko Jesu wari anugba amen oro le ma dayo amen lere ase fun o program wa ni apete ode wa ni headquarters iru so ruwo ni ti one iyen ni ti iyen gbogbo igbimo goma patapata ni ipele Oyo awon olorin won ma wa ni Seed of Kagodi Church ni asale fun asale iyen lati yin Olorun logo loruko Jesu wari anugba amen so gbogbo eyan e je ka jo yin Olorun loruko Jesu oro da dayo amen wa de se bi oba amen won ba sele fun ebe adura ati ibere 0704178019 iyan nikan ko ti o ba ni akase adura abi o ni ebe adura send e sori number yi 0808208888 loruko Jesu wari anugba amen to lo ba fi si olokan lati se ko fun ise ranse yi ko number sile ati wo ti o fe san re majemu re ti a ma san ni ososu eni kan so pe elo ni a ma san o bere lati 1000 naira to ba ti lagbara sebe olorun lo fi si olokan loruko Jesu adibo ko tun aye re amen awon kan lagbara lati se ju be lo awon kan le dari program kan tọlọ ba fun lagbara se lati ran program e lowo ise po ni owo wa awon crusade won na owo na lo nba lo sugbon agbodo se ise to nu aran wa niyan loruko Jesu wari anugba amen kon number na sile 3032670285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni First Bank loruko Jesu wari anugba amen awa ta mura fun Jerusalem loruko Jesu mo gbadura fun o ileri olorun aye o ma wa si imuse amen le kamura ka e ti ma lo o se pataki eni kan so pe o fe lo mo ni bo ni passport e o ni o si se fe lo gba mo ni ah o ti n pe tete lo gba kia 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 ko mo je pe passport la san lo ma da odu tete lo gba e mura ka jo lo gbadura o le lo si ilu yen ko pada wale lai ri yanu loruko Jesu orun abe owo amen olorun abe owo amen o be ma dara fun o amen o ra jade amen eyan lojo ibi oni ati eten so wedding anniversary mo gbadura fun yin aye yin ma fo amen ni wo yi amodo loruko Jesu wa ti wa ninu ola amen lo pade alaanu amen lo pade olore amen ore dayo wa de se bi oba gbogbo to ba lo bi apere gbagbo agba to wa ninu eje Jesu o ya ko ya ti mi mo amen ya gbagbara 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 o ya gbagbara o ya gbagbara o ya gbagbara o ya gbagbara oro da dayo ile da se fun o Jesu oluwa wa amen aro la o ma ni agbara o se pataki wa gbe igbese ta ma gbe to ba di aro la loruko Jesu wa ri anugba amen poju si eni kan so fun pe emi gangan le ri kan Port Harcourt for Christ with Apostle SMO Mustafa JP Baba Shebi Oba. He's taking me to higher level. I know what he promised me. He will do it for me. He's taking me to higher level. Yes, so Port Harcourt for Christ. My people, your time don't reach to contact power. We're going to change your life for better for this open air crusade. The team now, divine help. Yes, so now your time to receive that help where you need for your business, marriage, finance, plus every other area of your life. This crusade go shelly from Tuesday 6th to Thursday 8th of April by 4 p.m. every day. Venue na State Primary School, Orevo, Romorolu, Woji Road, Obiakpo Local Government, God Servant, Apostle SMO Mustafa JP, Baba Shebi Oba, Naido the Minister with Fire. This will not be shere shere at all. Anointing go break the yoke. You go receive healing, deliverance, plus breakthrough. Oh yeah, no misamo. Make una come with your family and friend. Your testimony, eh? Nine sure pass.